mà kú déédéé wòyí ẹ̀yin alára wa. Káyọ̀dé ọmọ Àjàó lórúkọ mi. Àgbà wàá búra béwì òṣèré. Mò ń bá wa sọ̀rọ̀ lórí àwọn sinimá àgbéléwò èyí tá a ti wò tá a wò láwòpatì tá a rántí wọn mọ́. Àwọn èyí tá a wò tá a jẹ ìgbálálà àti ìgbáládùn wọn. Àwọn sinimá àgbéléwò táwọn bàbá wa tí wọ́n fi kọ́ wa. Ẹ súnmọ́ mi ń bí. Ẹ jẹ́ n fi sinimá àgbéléwò kan wọn hàn wá. Àwọn èyí tá a ti jọ wò ńgbà wà ń kéékèèké tó jẹ́ pé a ti láǹfààní àti gbàgbé wọn. Ẹ jẹ́ n fi hàn wá. Ní kò pẹ́ ni wọ́n fi ṣe sí ojú ìwòran wa. Ẹ wàá bá ń sọ ọdún tí sinimá ọ̀hún jáde àti pé kí ni àkòrí sinimá ọ̀hún gan pàtó lákòókò ìgbà tó jáde òun. Àwọn tí mo fẹ́ kájọ bojú wò nù kájọ bojú rí. Wọ́n ò fi sinimá ọ̀hún síta ẹ̀ fi sójú ìwòran wa ní ìsìn. A wò ó ńgbà bá wò tán a wàá sọ ọdún tí sinimá ọ̀hún bóde àti àwọn àkòrí pé táìtù ni wọ́n ń pè ní àkòrí tó bóde tí sinimá ọ̀hún bóde á fi bẹ̀. Àwọn sinimá wo lẹ́yìn náà tún rántí tẹ́ ẹ fẹ́ kí n gbé wá sójú ìwòran yín? Ẹ fi gbogbo ìdáhùn yín ẹ fi sábẹ́ comment section yìí èyí tá a pè ní abala àríwísí. Ọyá ẹ jẹ́ ń gbé wá o, ẹ kú ìkàlẹ̀. Bàbá mi bàbá olóye. Èmi nu. Bàbá olóye. Ẹyẹ méjì ìjẹ́rìí ẹ̀. Èmi tí mo joyè tán tó yẹ wọn ẹlòmíì jẹ. Ṣé ń pè mí lápègbà? Bàbá olóye. Ìlẹ̀kẹ̀ lọ́rùn ìlẹ̀kẹ̀ lọ́rùn. Ọgbà yìí ọmọ yìí ò ní tẹ́. Ọbẹ̀ lọ́mọ. Ọbẹ̀ ní rí mo dùn púpọ̀ jù. Èmi ló dé. Ṣé ò sí? Báàmì ọ̀rọ̀ ọjọ́ sí tá a sọ tí mo ní yọ̀ lẹ́yìn ọtí lẹ́yìn. Mo èsì ń sọ̀rọ̀ gidi lẹ́yìn. Ọ̀rọ̀ ti lẹ́yìn. Mo máa lè ọba kú olé òní tóró. Bìpàkọ́ sóńdẹ̀ elétí fò gànà. Sọ́mọ rèé. Ẹ̀gbọ́n mi, ẹ má sunkún. Òní òṣọjọ́ ẹkún yìí, ẹ má sunkún. Ó mà ṣe o, orí ọ̀kẹ́rẹ́ koko láwo, bá a bá wí fọ́mọ ẹni a gbọ́. Ìgbẹ̀yìn ló ń dolóko àdá. Ẹ kú ìbéèrè wo lẹ wá sún sí? Ṣèbí mo ti sọ fún yín pé kí ẹ má tẹ̀lé ti bàbá wa. Mo ti sọ fún yín wípé bí ìdí bá bàjẹ́ tó nídìí náà ló ń dà. Ó tán bí òtán. Àánú yín ṣe mí. Ẹ jẹ́ tètè lọ gbọ́mọ fọ́lọ́mọ. Àbótún ní ìgbà tọ́mọ àlè tó bá ṣẹ̀ṣẹ̀ wá ń yọ àlè. Tẹ́ ẹ bá rántí ẹ fi sí àríwísí fọ́nrán yìí ká lè bá àjọ gbéra wa débẹ̀. Comment section là ń pè láríwísí. Ẹ fi ibẹ̀ ẹ fi èròǹgbà yín ìdáhùn yín ẹ fi sórí ẹ̀. Àgbà wá búra béwì òṣèré. Ẹ ṣeun bí ewé ojú ọ̀nà.